stalemate ìparí ogun yẹn ni ló mú òyìnbó dé Ìbàdàn. Kí ló sì fà á? Àwọn Dahomey láàrin 16 years tí wọ́n fi ja ogun yẹn, àwọn Dahomey wá ń yọ Ọ̀yọ́ lẹ́nu. Tí Dahomey bá dẹ̀ ti gbé nǹkan kan wá, Ìbàdàn ni Aláàfin ó ránṣẹ́ sí. Ẹ̀yin bẹ́rẹ̀ mi, ẹ tún gbà mí o. Ogun Ìbàdàn ní ńgbà tí bẹ̀rẹ̀ gan-an tógun ti wá kún wa lọ́wọ́ torí táwọn Èkìtì parapọ̀ tí wọ́n gbé wá, Ẹ̀gbá sọ́pọ́ọ̀tì wọn. Ká sọ̀rọ̀ pé gbogbo ilẹ̀ Yorùbá against Ìbàdàn, wọn ò ṣẹ́gun Ìbàdàn o, wọn ò ṣẹ́gun Ìbàdàn. So ìparí ìjà yẹn iná lè bó fi dé sí Ìbàdàn. A sì dúpẹ́ pé ogun náà parí. So bí ara ohun tó mú ogun Èkìtì parapọ̀ dé iná nígbà tí bàbá wa tó kú nínú wọn rò pé wọ́n gbà yí pé Ògúnmọ́lá ti kú, kò sálágbára ń bàdàn mọ́, ṣùgbọ́n wọ́n rí i pé kò rí bẹ́ẹ̀. Bálágbára bá kú, alágbára ó tún kù. So ogun kan míì túnú, ogun pọ̀ tí Ògúnmọ́lá jà. Ara ìkan náà ni ogun Ìjàyè. Ní ẹ máa fi pé ọ̀pẹ Ìjàyè tàbá bi léèrè ogun Ògúnmọ́lá, Pálàpá jagun àbí ò jagun. Ogun tí Ògúnmọ́lá jà ó pọ̀. Lẹ́yìn ogun Ìjàyè yẹn, kí a máa lè sọ gbogbo ẹ̀tàn lénìí. Lẹ́yìn ogun Ìjàyè, tó rárá ń tó bí ogun Ìjàyè. Ká fi àsìkò yìí sọ ọ̀rọ̀ kan tọ́rọ́ ó ṣe pàtàkì. Tá a bá sọ̀tàn Ògúnmọ́lá, especially fún ẹni tó ní opportunity láti gbé sí ayélujára. Àwọn òṣèré, àwọn theatre practitioners, wọ́n máa ń ṣe fíìmù kan, eré kan lórí ìtàgé táwa máa ń wò. Tó jẹ́ pé àwa tá a jẹ́ ọmọ ilé Baṣọ̀run Ògúnmọ́lá, inú wa èé dùn, but kò sí bí èèyàn ṣe lè correct ẹni tí ò bá súnmọ́ èèyàn. Wọ́n á máa ṣe eré kan tí wọ́n ò ní Ògúnmọ́lá àti Ìjàyè. Wọ́n jagun, Ìjàyè wá ṣẹ́gun Ìbàdàn, wọ́n wá mú Ògúnmọ́lá lẹ́rú. Irọ́ pátápátá ni, kò sínú ìtàn, kò sínú ìtàn. Ìbàdàn ò lùsì ogun kankan rí. Wọn ò ṣẹ́gun Ìbàdàn rí. Gbogbo ogun tí Ìbàdàn lọ, àti káyé Baṣọ̀run Ògúnmọ́lá ó tó dé o, àti ń gbọ́ wà ń bẹ́ o, àti ń gbọ́ ò tó kú òun tán. Gbogbo ogun Ìbàdàn ṣẹ́ ni. Ṣùgbọ́n òdodo ni pé Kúrúnmí ó mú bàbá wa, ó mú lẹ́rú. Ṣùgbọ́n kì í ṣe lójú ogun o. Kì í ṣe lójú ogun. Àwọn bàbá mi ní ẹ jókòó yìí. Kì í ṣe lójú ogun. Kì í ṣe lójú ogun. Wọ́n fẹ́ fi opportunity láti clear rẹ̀ fún gbogbo ayé. Kì í ṣe lójú ogun. Láti ìgbà àwàṣẹ̀, Aláàfin lọ́yọ̀ọ́, òun ló lórí gbogbo ọba ilẹ̀ Yorùbá. Láti ìgbà àwàṣẹ̀ náà dẹ̀ ni ìgbìmọ̀ ti wà nílẹ̀ Yorùbá. Aláàfin jẹ́ baba fún gbogbo wọn, tí gbogbo àwọn ọba yòókù, gbogbo àwọn olórí yòókù tí wọ́n máa ń ṣe ìpàdé lóòrèkóòrè lọ́yọ̀ọ́. Ara tí wọ́n fi wọ́n pé ọ̀run rọ̀yọ́ òun kánjú. Aláàfin ò rebì kan. Ọ̀dọ̀ Aláàfin ni gbogbo èèyàn máa ń lọ. Gbogbo ìgbìmọ̀ dẹ̀ wà, tí mo fẹ́ lónìí, ìgbìmọ̀ wà. So long nígbà tí bàbá wa Ògúnmọ́lá, ọmọ Òrìṣàgúnà, Òrìṣàgúnà ni bàbá rẹ̀, àìbìrìyà rẹ̀. Nígbà tó ti wà, tó ti di gbajúmọ̀, tó ti di èèkàn nínú àwọn jagunjagun Ìbàdàn. Kò tí ì dé Pinnacle o, kò tí ì dé Baṣọ̀run, kò tí ì di Balógun, kò tí ì di olórí Ìbàdàn. Ó ti wà ní oyè Ìbàdàn. Ó sì ti jẹ́ pàtàkì ní gbogbo ilẹ̀ Yorùbá. Ọlá rẹ̀, gbajúmọ̀ rẹ̀, iyì rẹ̀, ó tayọ Ìbàdàn, ó tayọ Ọ̀yọ́, ó tayọ Ifẹ̀, ó tayọ Ìwó, gbogbo ilẹ̀ Yorùbá ni. Tó fi dé Dahomey, kò síbi tí wọ́n ti mọ Ògúnmọ́lá ńgbà tó wà láyé. Now, láàrin ìgbà yẹn,
bàbá wa ó wá ní ìyàwó àfẹ́sọ́nà kan yàtọ̀ fáwọn ìyàwó rẹ̀ tó wà nílé, ó níyàwó àfẹ́sọ́nà tí ń fẹ́ ìtànnú. Ìyàwó àfẹ́sọ́nà yẹn ó wá lọ Ìjàyè. Nígbà tó dé Ìjàyè, Kúrúnmí wá ń rí, Kúrúnmí sì ní Ààrẹ Ọ̀nà Kakanfò fún gbogbo ilẹ̀ Yorùbá. Kúrúnmí ní ọjọ́ orí ó ju Ògúnmọ́lá lọ. Ògúnmọ́lá jẹ́ ọ̀dọ́, Kúrúnmí ti jẹ́ bíi bàbá àgbà, bẹ̀ tó ní olórí gbogbo jagunjagun ilẹ̀ Yorùbá ní Kúrúnmí. Tógun Aláàfin bá dé, wọ́n jọ lọ jà ni. Obìnrin yìí wá dé Ìjàyè, Kúrúnmí sáré. Kúrúnmí wá rí pé obìnrin ló rẹwà báyìí, ẹ bá mú sáàfin yẹn ní Ògúnmọ́lá Ìbàdàn lẹ́mí àti ẹjọ́ ń sọ̀rọ̀ nígbà náà ńkọ́ bí Kúrúnmí ṣe gbé ẹsẹ̀ lé àfẹ́sọ́nà ní o, kì í ṣe ìyàwó bàbá wa. Bí Kúrúnmí ṣe gbẹ́sẹ̀ lẹ́nu. Nígbà tí bàbá mi gbọ́ ń bà náà pé obìnrin tí mo bá wọn ọmọ wọn ni Kúrúnmí ti gbẹ́sẹ̀ lé bàbá mi. Bó bàbá Kúrúnmí ó ṣe gbé ẹsẹ̀ lé àfẹ́sọ́nà tèmi, torí wọn ti dá Ògúnmọ́lá mọ̀ gbogbo ayé. Bí mo ti sọ lẹ́ẹ̀kan, ọ̀tọ̀ náà pọ́n tolú kò sọ ẹ̀, everybody dá mọ̀. Ògúnmọ́lá wá mú àwọn ikọ̀ bóyá bíi ẹmẹsẹ̀ méjì àbí mẹ́ta pé ẹjá lọ bá bàbá Kúrúnmí, bóyá wọn ò mọ̀ ni, bóyá nígbà tọ́mọ ń sọ fún wọn, bóyá wọn ò gbàgbọ́, wọ́n rò pé irọ́ ní ń pa. So bí bàbá mi ó ṣe lọ sí Ìjàyè nu. Ìjàyè lọ́jọ́ náà lọ́hùn, Ìjàyè sì tóbi, kódà ó tóbi ju Ìbàdàn lọ lọ́jọ́ náà lọ́hùn. Bàbá wa ló fẹ́ Ìbàdàn. Bàbá wa ló fẹ́ Ìbàdàn. Nígbà bàbá mi ó débẹ̀ àtàwọn ẹmẹsẹ̀ bíi mẹ́ta mẹ́rin ọlọ́lá ìdásán rìn. Bí bàbá ṣe dé ààfin Kúrúnmí, ẹ ǹlẹ́ o, bàbá kára ó lé o. Wọ́n ní kí wọ́n wá sí nǹkan báyìí ni wọ́n ti ròyìn ẹ, wọ́n lò burú, wọ́n lò láyà, bó ṣe fólúyọ̀lé náà nu, bó ṣe kéré bàbá wọn ọ̀bá ti jà wá, kí n ṣàlàyé fún yín pé ó bí wọ́n lo language kan ní ìsìn pé á change ẹ̀ fún bí Kúrúnmí bó ṣe change ẹ̀ fún bàbá mi nu. Wọ́n sì ní ajàbí ogún kò lè mógójì. Wọ́n mú Ògúnmọ́lá o, wọ́n mú, ṣùgbọ́n kì í ṣojú ogun. Bàbá mi ò múra ogun lọ. Àwọn òṣèré tíátà wọ́n ní ẹ̀kọ́ jagun wọn mógun láyé kò ṣẹlẹ̀, ṣùgbọ́n wọ́n mú Ògúnmọ́lá lọ́jọ́ náà, ó sì dé mọ́lẹ̀. Perhaps ó ro ogun tó Ògúnmọ́lá ti ṣe fún Olúyọ̀lé àti gbogbo ẹ̀ pé gbogbo ìwọ ó ṣe le tó báyìí. Ó ní ẹgbẹ́ ìwọ̀n ọ̀wá bá yín jà bàbá kí wọ́n mú, ó sì dé bàbá mi mọ́lẹ̀. Kódà ó ní bàbá mi ọmọ ọlá eérú, náà ni ẹ máa ń fi kí bàbá wa pé ọmọ aláàrú má kú. Ó tọ́jọ́ Ògúnmọ́lá lóòótọ́, ṣùgbọ́n kì í ṣojú ogun. Inú ni káyànnà náà tí bàbá mi bá lọ́nu. Olúwa lóhùn ó pa bàbá mi, ó sì ti ní tàn mọ́ pé ọjọ́ báyìí lóhùn ó pa. Eérú ni ń fọ́ọ̀sì bàbá mi kọ́ máa jẹ. Wọ́n á máa kí wa bẹ́ẹ̀, a sì gbà bẹ́ẹ̀, àwa ni ọmọ aláàrú mọ́ kú. Bọ̀ ń gbà tọ́jọ́ tí ó pa bàbá mi tí ó pé bàbá mi ṣe bí ọkùnrin. Ó kúrò ńbẹ̀, ó dé Ìbàdàn. Bí bàbá mi ṣe dé Ìbàdàn ló gbá ogun jọ. Ìtàn Yorùbá ni mò ń lè yàn sọ yìí, tó sì jẹ́ òríjínà tí èyí ṣe pé à ń fi ń gbé bàbá wa lárugẹ, àbá à ń fi ń rẹ àwọn kan lẹ̀. Onídàájọ́ òdodo ni bàbá wa, olódodo náà sì làwọn ọmọ rẹ̀. Bàbá tínú wa dùn pé olóbí wa ni, torí bàbá dáadáa ni. Bó ṣe dé Ìbàdàn, ló gbá ogun jọ. Ọ̀yá ogun gangan tí wá ń wá, tọ̀hún ń wá wọ́n pé
Olódògbó ṣe sùúrù, olódògbó ẹ̀rọ̀pẹ̀sẹ̀ ṣe sùúrù lórí ọ̀rọ̀ obìnrin. Ẹ mọ́ sọ dìjà, ẹ mọ́ sọ dogun. Èrò wa pé báyìí láàfin bàbá mi, ààfin náà làwà yìí. Bóò láì ṣe kí Ògúnmọ́lá, àpèká ó déjú ò gbẹ̀gbọ́n, fádàntán ó délé tí wọ́n fi baba fún baba. Ògúnmọ́lá ní ọ̀wọ̀ fún àwọn àgbàlagbà. Nígbà ìgbàgbèjì àgbàlagbà wá ń rá bàbá níwájú rẹ̀. Ṣe sùúrù, ẹ mọ́ sọ̀rọ̀ ìdógún. Ògúnmọ́lá wá ń ṣe kí ni? Ó sinmi dọ̀. Ó jèbù rẹ̀, awo olùgbẹ́bẹ̀. Kò sọ̀rọ̀ náà dógún mọ́. Ó ṣe sùúrù, ó jáfi ẹ̀, ó gbàgbé ẹ̀. Ilé ayé ó continue, life continued ní Yorùbá environment. Ó wá bùṣe gàdà lẹ́yìn ìgbà yìí ní ìgbìmọ̀ lọ́balọ́ba láàfin Aláàfin Àtìbà lọ́yọ̀ọ́, torí Àtìbà láláàfin tó wà lọ́yọ̀ọ́ ńgbà náà lọ́hùn. Ọjọ́ ṣe zàà. Àtìbà, Aláàfin Àtìbà wa, àṣà kan dẹ̀ wà nílẹ̀ Yorùbá láyé ìgbà náà, láàrin ní Ọ̀yọ́ ní o. Ọ̀yọ́ ni àṣà ń wà. Ẹ mọ́ fi mọ́ kí àwọn Ọ̀yọ́ ní ọmọ arójú bọ́ba kú. Àwọn Ọ̀yọ́ ni kí àwọn ìdílé Aláàfin lọ́yọ̀ọ́ ni. Àṣà báyìí, àṣà kí àrẹ̀mọ mọ́ bá bàbá rẹ̀ kọ́ mọ́ bọ́ba kú, òun fẹ́ parun, òun fẹ́ kọ́ mọ òun Adélù kọjá Aláàfin lẹ́yìn òun. Kúrúnmí tó jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò lè wò ní láíláí, bá a ṣe bá àṣànú àṣàwọn ọmọ lọ ni. Bàbá mi Ògúnmọ́lá ó wà nú àwọn ikọ̀ láti Ìbàdàn jọ náà, òun wá dìde ní ìgbìmọ̀ pé ìwọ Àtìbà tó sọ̀rọ̀, èmi gan ti fẹ́ má bà wá gan tẹ́lẹ̀ pé ká pa àṣà yìí rẹ́, pé àṣà tí ò wúlò ni. Ọmọ ọba tí ò ṣẹ̀, àrẹ̀mọ ọba tí ò ṣẹ̀, wáì tí a mọ̀ pa àrẹ̀mọ ọba. So bàbá mi ó sọ̀pọ́tì tí Àtìbà sọ, ó tako tí Kúrúnmí sọ. Àwọn òpìtàn míì sọ pé perhaps Ògúnmọ́lá ṣe báwọn láti lè kántà Kúrúnmí. Bẹ́ẹ̀ bàbá mi sọ pé òun gangan àdàrò tó ń gan nu. Ọ̀rọ̀ ìsádi wàhálà ní ìgbìmọ̀. Kúrúnmí ní láíláí, àṣà yìí ó continue ní, bàbá mi ní àṣà ó continue. So wọ́n fa ọ̀rọ̀ yìí ní òwe, ó láronú. Ó di ọ̀rọ̀ tí ńgbà tí Àtìbà wá kú, kó tó di pé wọ́n sí bàbá mi ní Adélù máa bọ̀ lọ́dọ̀ mi ńbàdàn, nínú agboolé wa náà ni Adélù wá. Ẹni ẹ̀ bá bí bàbá rẹ̀ dá kó wá mú ọ́n bì. Ọ̀rọ̀ yìí di ogun nílẹ̀ Yorùbá, débi pé àwọn Ẹ̀gbá, àwọn Ìjẹ̀bú gbogbo ni ẹ̀ sọ́pọ́ọ̀tì Kúrúnmí. Kúrúnmí sì ló pe rẹ̀ ní Ààrẹ Ọ̀nà Kakanfò. Ó wá di ogun ńlá. Bàbá mi wá ja ìjà náà, ó fi kanra àbùkù tí Kúrúnmí tó fi kàn lọ́jọ́ kìíní àná. Ẹ wọ́n pé tó ilé ogun gangan rèé, yàtọ̀ fún pé àwa kíni ńlé tá a yí sógun. So ogun náà gbóná, torí gbogbo ilẹ̀ Yorùbá ló tún sọ̀pọ́ọ̀tì Ààrẹ Kúrúnmí, ó sì ní Ààrẹ Ọ̀nà Kakanfò. Ó ń gbà tí ogun ìlédè tí Ìbàdàn ti ṣẹ́gun ní apá ìsàlẹ̀, apá òkè, apá everywhere, tí Kúrúnmí gan ti rí pé ogun yìí ti lẹ́yìn inú. Gbogbo bá dẹ̀ ti burú, èèyàn ọmọ jà padà lọ sí ibùdó rẹ̀ ní. Kúrúnmí àtàwọn ọmọ ogun ẹ̀ wọ́n ń jà padà sí Ìjàyè. Bí Ìbàdàn ṣe mú wọn bí ní mú wọn lọ́hùn. So títí tí ogun yẹn, tí bàbá mi tó fi lead ogun yẹn, tá fi wọ Ìjàyè. Ògúnmọ́lá ṣẹ́gun yányán on all fronts of the war. Ńgbà tí wọ́n wọ Ìjàyè, tógun wọ Ìjàyè yányán, àkọ́bí ọmọ Kúrúnmí ní ọkọ rí, wọ́n bẹ orí ẹ̀ báyìí, wọ́n forí ẹ̀ agini. Òkìkí kàn
bá Kúrúnmí lé pé Ògúnmọ́lá ti wọ̀ jàyè, ogun ti burú, ọ̀ràn tí pò ní bàbá mi ọmọ Lárú pé ọwọ́ Ògúnmọ́lá bá tẹ̀hún ní tóun ọ̀jẹ̀ yóò ju ìgbẹ́ lọ. So ó wá pe àwọn ikọ̀ rẹ̀ pé Ògúnmọ́lá ò gbọ́dọ̀ gbá mú, ẹ̀sìn tẹ́nìkan kan ò ṣe rí ní ayé lòun ó ṣe. Dẹ òkú òun gangan, bọ́wọ́ Ògúnmọ́lá bá tẹ òkú òun gangan, òkú òun gan ó tún ṣẹ̀sín. Odò kan, odò Alàwọ̀, ó ní ẹ̀gbẹ́ ẹbẹ̀ ni kí wọ́n lọ, òkú òun Ògúnmọ́lá ò ní rí kí wọ́n sìn sẹ́gbẹ́ ẹbẹ̀ kó mi wọ́n gbókúta léhùn. Òkú òun gangan ibi tó bẹ̀rù bàbá mi dé. So bí Ògúnmọ́lá bó ṣe rẹ́yìn Kúrúnmí nù. Awọ Ìjàyè, wọ́n jẹ Ìjàyè, wọ́n jẹrun yányán, débi pé láyé ìgbà náà ẹ̀tù àti ààyá tí wọ́n fi ń kìbọn, àwọn bàbá wa wọ́n máa ń gé lò ní, ayé ìgbà wọn ní ẹ̀tù sí ìbọn òró, wọ́n máa ń gé ẹ̀tù àti ààyá lò, bọ́ ẹgbàágbèje ẹ̀tù àti ààyá làwọn bàbá wa ní wọ́n fi jagun Ìjàyè. Wọ́n ní bàbá mi ó jó gángan rè wá hún, bàbá mi ó fi lu àdàmọ̀ jagun Ìjàyè, àdàmọ̀ bàbá mi ni wọ́n máa lu yẹn lù lọ. Ńgbà ogun tí wọ́n destroy gbogbo Ìjàyè tán, Ògúnmọ́lá ní títí láéláé kí wọ́n máa ròyìn ogun yìí, ẹ̀tù àti ààyá tí àmọ́ gan lò, gbogbo ọ̀pẹ ẹ mọ́ dàbò, gbogbo ọ̀pẹ kò sí nǹkan kan o. Àwọn èèyàn míì gbà yìí pé bàbá mi ń lu ọlá náà ní sì lu agbára gùn ọlá gùn, dẹ̀ ń pé mo rẹ́yìn ọ̀tá mi ó tún gùn. But at the same time bàbá mi wò pé Kúrúnmí tá à rí ìtorí wọn ti ransack ilé ẹ̀, ó lè wà lára, ó lè jẹ́ pé ń bẹ nú ọ̀pẹ, bó bá wà nú ọ̀pẹ ẹ destroy ọ̀pẹ. Ìdí ẹ̀ nù, ó lè jẹ́ torí Kúrúnmí náà lóògùn, òun náà ó sì dámọ̀, wọ́n jọ mọ́ra wọn. Ọ̀pẹ ó lè pòórá sára ọ̀pẹ, ẹ waste ọ̀pẹ náà. Ló fi dòwe pé ọ̀pẹ Ìjàyè làbá bí léèrè ogun Ògúnmọ́lá, Alápà jagun àbí ò jagun, bàbá mi sì jagun ó sì ṣẹ́gun. Kí ni la fẹ́ lò? Obìnrin ìjọ náà lọ́hùn tó díjà alẹ́ ìjọ náà lọ́hùn, bàbá mi ó mú wálé. Àwọn ẹ̀gbọ́n mi ni ẹ jókòó yìí, wọ́n sì mọ àwọn tí wọ́n jẹ̀ràn obìnrin títí dèní, àwọn náà sì jẹ́ ara wa nílé Ògúnmọ́lá ìdísìn. So lẹ́gbẹ̀yìn yún, nígbà tó gun sẹ́tán tí wọ́n destroy Kúrúnmí tán yányán, ni bàbá mi wá ní Adélù, ẹni tó lóò ní ìjà láàfin, òun láti rẹ́yìn rẹ̀ yìí. Wọ́n lọ Ọ̀yọ́. Láti ìgbà yẹn a fẹ́ lè sọ pé bàbá mi ó ní olórí gbogbo ilẹ̀ Yorùbá. Torá láàfin lólórí ọba, lólórí gbogbo ilẹ̀ Yorùbá. Bàbá mi ló sì fi Adélù, ló fa Adélù jà láàfin Ọ̀yọ́. Wọ́n sọ̀tàn fún wọn lọ́yọ̀ọ́ ọjọ́ kan o, lọ́yọ̀ọ́ gan-an Ọ̀yọ́ Aláàfin. Ẹni pé mo ní tó òdodo ní Ọ̀yọ́, Ajíṣebí Ọ̀yọ́ láàrí òdodo ní o, ṣùgbọ́n Ọ̀yọ́ kankan ò sí bí nǹkan kan àfi Ìbàdàn. Ìbàdàn àtọ̀yọ́ bí Amẹ́ríkà àti Britain ni, àwùjọ ara wa rí, àmọ́ support ara wa ni. Ìbàdàn ṣe ni mọ́sù, ó ní agbára tọ́yọ́ ń lò láti gba àwàsí tó fi dìsìn. So but ní àkótán, Baṣọ̀run Ògúnmọ́lá ni Ọlọ́run lò tí àṣà burúkú yẹn tó fi parun lẹ̀ Yorùbá, tó fi parun ní Ọ̀yọ́, láàfin lọ́yọ̀ọ́, tó jẹ́ pé anybody nínú àwọn ọmọ oyè ni ó lè jẹ Aláàfin. Gbogbo ẹni Aláàfin ọyàn wọn mọ dúpẹ́ lọ́wọ́ bàbá mi, torí orí Adélù ni kìnìún ti parẹ́. Ògúnmọ́lá ló bí ti bí ààfin wa iná ìlàdélù sáwá. Nígbà tó gun yẹn parí, Ògúnmọ́lá ti wọ Adélù, ọyá máa lọ Ọ̀yọ́, ni wọ́n fi Adélù jẹ Aláàfin Ọ̀yọ́. Nígbà Adélù wá jẹ Aláàfin Ọ̀yọ́ tán tó, Ògúnmọ́lá ìwọ ni Balógun Ìbàdàn,
ìwọ sì ló lórí Ìbàdàn. Ògbómọlá ti wá di Balógun. Balógun ló fi kọ́kọ́ bẹ̀rẹ̀ ruling nìbàdàn. Pẹ́tò oore lóore wọlé, ìwọ ló jẹ́ ń dá láàfin. Oyè wo ní ń fún ọ? Ọ̀wá jẹ́ ń fún ọ ní oyè Ààrẹ Ọ̀nà Kakanfò. Okú ti destroy, okú ti pa Kúrúnmí Ààrẹ Ọ̀nà Kakanfò. Nígbà tí ìkọ́ yẹn dé wá sí ààfin náà ni bàbá mi ń tò. Ẹni ó bá jọ lórí ogun jù gbogbo ilẹ̀ Yorùbá ní jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò. Òun sì ló ń jó lórí ogun jù ní ìsìn. Kò sóńtàn tó lè dáhùn mú, even láti tipẹ́tipẹ́, kò sẹ́ni tó kojú Ògúnmọ́lá. Ṣùgbọ́n ní ìsìn owó ti wà, agbára ti wà, ọgbọ́n ti wà, àyàníní ti wà, ògùn wà, gbogbo ẹ̀ ló wà, awó wà, tó ní babaláwo ni. Ọlá náà ti wà o, ṣùgbọ́n ọlá ò tí ì tó. Ọlá kọ́mọ kún ọlá òní mo fẹ́. Kí ló ń sọ Ògúnmọ́lá? Òun ló ní Ìbàdàn already bó ṣe wà yìí. Ààrẹ Ọ̀nà Kakanfò kí lòun ó fi ṣe? Ètò jẹ́ ń bẹ̀ òun náà ló ń destroy rẹ̀. Kí ló wá fẹ́? Bàbá mi ní oyè tó ń fẹ́, oyè Baṣọ̀run ni. Èmi ni mò ń sọ. Ògúnmọ́lá nìbàdàn yìí o, ó ní the only Baṣọ̀run tí Aláàfin fi jẹ, tí wọ́n fi jẹ, tí èsì pé a kàn ń pera wa ní tó wù wá. Aláàfin Adélù ló fi bàbá mi jẹ Baṣọ̀run. Ní setting ilẹ̀ Yorùbá ń gbà yẹn dẹ̀ rèé, torí setting wà, kóyìnbó tó dé, structure wà ní gbogbo ilẹ̀ Yorùbá. Aláàfin ó ní number one person candidate lórí everybody. Lẹ́yìn rẹ̀ the next person ni Baṣọ̀run Ọ̀yọ́. Baṣọ̀run ni olórí àwọn Ọ̀yọ́mèsì. Pẹ̀tọ̀ Ọ̀yọ́ ni Baṣọ̀run wà o, kì í ṣe Ìbàdàn. Bàbá mi n tó ń fẹ́ nu, oyè Baṣọ̀run ló ń fẹ́ jẹ. Adélù ó rò lọ wá rò rẹ̀ kò rí ẹ pé bàbá mi gan ló kú fóun gan jẹ Aláàfin tó ń gan jẹ. So ó ṣe fi Ògúnmọ́lá, ó ṣe fi jẹ Baṣọ̀run nu. Tí wọ́n já ewé oyè lé lórí tó lọ jẹ ní Ọ̀yọ́, wọ́n sì wọ́n dáwọ́ oyè láti Ọ̀yọ́, wọ́n dáwọ́ rẹ̀ wá ní ilé yìí. Authentic Baṣọ̀run. Baṣọ̀run tí Aláàfin fi jẹ ní Baṣọ̀run Ògúnmọ́lá. Kò sí irú Baṣọ̀run bẹ́ẹ̀ nìbàdàn. Oníkálùkù ń pera wọn ní ohun tó wù wọn ni, wọn ò ní sọ jù báwọn lọ láàrin yẹn. So bí Ògúnmọ́lá ó ṣe jẹ Baṣọ̀run nu. Kọ́lọ́hun kó forí ẹ̀ṣẹ̀ wa jìn wá. Àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ míì wọn a mọ̀ ní torí bàbá mi ìyẹn Baṣọ̀run Ògúnmọ́lá ẹni tó ṣe dáadáa sí gbogbo ayé ni. Bí mo sọ àlè sọ̀tàn ẹ̀tàn, ó mú development bá Ìbàdàn. Ṣànpọ̀nná, àwọn ń ṣànpọ̀nná, wọ́n ń da Ìbàdàn rú. Wọ́n ó fi àìsàn ṣànpọ̀nná sí èèyàn, àwọn ni wọ́n mọ ẹ̀rọ rẹ̀. So wọ́n máa fi gba owó lọ́wọ́ àwọn èèyàn. Ògúnmọ́lá dá sẹ̀ríà fún wọn, ó lé wọn dànù. Ká máa dáná nínú ilé, ọ̀pọ̀lọpọ̀ ilé máa ń jó torí iná igi ni ń dá. Ògúnmọ́lá ṣòfin ìta ní kónkálùkù tí máa dáná. So ilé ìmú Ògúnmọ́lá fẹ́ Ìbàdàn. Ń pọ̀ ó nìkan kọ́ o, àtàwọn jagunjagun Ìbàdàn, àwọn ni wọ́n fẹ́ Ìbàdàn. Tí Ìbàdàn sì ń tóbi lọ ni, bọ̀tí iṣẹ́ tó Ògúnmọ́lá ṣe ń bẹ̀ kò kéré. So Ògúnmọ́lá mú ìdàgbàsókè bá ìlú, ó sì jẹ́ èèyàn tí èè gba àbẹ̀tẹ́lẹ̀, tí èè sì gbé ẹ̀bi fún aláre, tí èè gbé kò sí bóyá ọ̀rọ̀ bá ṣe rí pẹ̀lú Ògúnmọ́lá ó sì dá olódodo ni. Ṣùgbọ́n lórí ọ̀rọ̀ Baṣọ̀run, nígbà ó jẹ Baṣọ̀run tán, sọ nígbà Aláàfin rò pé akú ti jẹ Baṣọ̀run, bàbá mi wọn ò jẹ Baṣọ̀run ṣàkùṣàkù. Baṣọ̀run straight ni mo fẹ́ jẹ.
Adélù ní o ti jẹ Báṣọ̀run wá ti fún lẹ́ẹ̀kẹ́ àti fún bàbá mi. Ìtẹ́ táwọn Báṣọ̀run máa fi jókòó láti gba ayé ìṣẹ̀ǹbáyé. Ká má gbàgbé o, Báṣọ̀run mi wà ní Ọ̀yọ́ ńgbà náà o, tí wọ́n lọ bọ́ ìlẹ̀kẹ̀ ìṣẹ̀ǹbáyé gbogbo ẹ̀ wọ́n bọ́ lọ́rùn rẹ̀. A lè pé bàbá mi lo agbára ìbáwọn alágbára bí wọ́n ṣe lò náà nu. Ọlọ́run kó forí ẹ̀ṣẹ̀ bàbá wa jì wọ́n láwọn ìdí tó bá jẹ́ bí àṣejù. Ṣùgbọ́n wọ́n gba gbogbo nǹkan ìṣẹ̀ǹbáyé tọrọ mọ́ oyè Báṣọ̀run wọ́n gbà wá fún bàbá mi. Lẹ́yìn ẹ̀ bóyá ká fi rọ̀ síbẹ̀ mo rò pé ojú sí nǹkan ọgbọ̀n èèyàn mo wá ní gbólóhùn kan ni lẹ́yìn rẹ̀ nígbà tó Ògúnmọ́lá ti di Báṣọ̀run tán tìlù ti ń dùn gbẹ̀yìn gbogbo Aláàfin lọ́yọ̀ọ́ ọdọọdún ni ẹ máa ń pa kókó bẹ̀rẹ̀ gbogbo ìlú ni ó pa kókó bẹ̀rẹ̀ fún ẹ̀sìn Aláàfin lọ́yọ̀ọ́. Ọdún tó wù bàbá mi di Báṣọ̀run bàbá mi wá ránṣẹ́ sí Adélù. Ìwọ Adélù alákọ̀ọ́kọ́ Ìbàdàn ò pa kókó bẹ̀rẹ̀ wá mọ́ o. Ṣùgbọ́n ẹlẹ́ẹ̀kejì kí Ọ̀yọ́ náà pa kókó bẹ̀rẹ̀ wá sí ẹ̀sìn Báṣọ̀run. Wọ́n sì kó kókó bẹ̀rẹ̀ ọ̀pá wá fún òbí wọn kí wọ́n sì rẹ̀ wọ́n pa wá. Kókó bẹ̀rẹ̀ tí wọ́n pa gègé mọ́ bàbá mi wá fi kọ́ ilé kan gbangba sí ibi ojú bẹ̀rẹ̀ ń bẹ̀rùn ènìyàn fi ń pe àdúgbò yìí ní bẹ̀rẹ̀ títí dèní. Ilé kókó bẹ̀rẹ̀ tí wọ́n pa wá látọ̀yọ́ tí Báṣọ̀run Ògún wá fi kọ́lé kan gàǹgàrà ilé kan gàǹgàrà ilé bẹ̀rẹ̀ gàǹgàrà ilé àdúgbò yìí fi di ilé bẹ̀rẹ̀. Bàbá mi ó ṣe dáadáa fún Ìbàdàn ó sì rí ilé ayé wá ó sì rí lò ọmọ obìnrin ọmọ Sáìyá Ọ̀fà ó ní àkọ́bí Ògúnmọ́lá obìnrin ní o. Àwọn Ìjẹ̀bú Ògúnmọ́lá jagun kan lọ àwọn Ìjẹ̀bú wá wọ́ pé kò sí baba ńlé báwọn Ìjẹ̀bú ṣe kóra wọn nù wọ́n lé mílíọ̀nù ìdí Arẹrẹ mẹ́ni ẹ́ dúró sí kí wọ́n sáré gbà pé Ògúnmọ́lá ò sí lé mọ́ káwọn sáré já. Nígbà tí ọmọ sátọ́ gbọ́nú ilé pé nínú ilé wa náà ni aṣọ bàbá rẹ̀ kan aṣọ ogun bàbá rẹ̀ kan ló gbé wọ̀ ó kó ọbọ̀ sórí ẹṣin ó kó àwọn ọmọ ogun tó wà nílé bí wọ́n ṣe wọ́n ní ebi ẹ̀ l'Ògúnmọ́lá ò sí lé. Ibi tí ìyá wa tó pa wọ́n dé tó ti bọ́ èrò ẹ̀ tí ń sinmi ibẹ̀ ni Mámú níbẹ̀ ni ààlà Ìbàdàn àti Ìjẹ̀bú dè níyì.